They want a young lady with a 5-month-old baby that probably is going through postpartum shit to be looking after another adult that have made decisions for himself. Everything went wrong. There is not been a point in time táwọn olórí burúkú yìí tán ti jókòó kán ti assess how did we get to this point? How did Nigeria got so messed up that a care assistant, an untrained care assistant, have access to all this type of medication? That means she can have access to controlled drugs. Nobody have spoken about it. The antibiotics she gave is only prescribed by a microbiologist in Western world. It's not your common antibiotics that you just walk to A&E and you just give it. It's not one of your broad spectrum. It is not the first line of call for an antibiotics. So how did she get access? Kisha paracetamol that you get over the counter is not multivitamin, is not ibuprofen. It is intravenous antibiotics that could cause fatality. And it did cause fatality. It ended up taking a life. Kò tí síbi tí gbogbo wọn ti jókòó tí wọ́n ti sọ pé how can we speak as one voice? Yomi went to sit, ó lọ sùn síta for 3 days. Òun ló mọ nǹkan tó ń lé nílé. It's because his heart is full of evil. Ilé ò gbà Yomi, ọ̀nà ò gbà. Because mi ò tí rí ibi téèyàn ti ń kọ́ ilé tí ò ní lè sun ilé ẹ̀. Àwọn gbogbo iṣẹ́ ibi tí Yomi ti ṣe ò lè jẹ́ kó sún ilé yẹn níbi Abẹ́òkúta tó kọ́lé yẹn sí. Àwọn ìwìn ń lé Yomi káàkiri because if it is not, you want to go against the court of the land. You want to go against. Sorry, Mayor, ti mark ilé Yomi fún demolition, so kò níbi tó fẹ́ padà sí ló ṣe sórí títì. Àwọn àjọ̀nú ilé fún demolition. Ìjọba fẹ́ gbalé Yomi. Àwọn òkú ń lé ní. Mo bá dìgbà lára àwọn tó ń yọ sí. Because make it make sense. Ó lọ sùn wo bó ṣe ru ìdí àfi bí V-boot. Èyọ ẹ̀rọ orin tó kọ fún lórí Adébùkọ́lá ni orin àwọn Big Brother ló kọ fún. Èmi ò tí ì rí. Ó wà lórí Adébùkọ́lá blog ní Instagram. Orin àwọn tó lọ sí Big Brother ló kọ fún. Ìgbà tí mo rí láàárọ̀ àfi bí àwọn refugee mo ní wọ́n ṣe picture. And you know the saddest thing is another girl, another woman wọ́n tún lọ ṣí òbó lẹ̀ fún lórí. Wọ́n tún lọ jókòó tì ń bẹ̀. Ọ̀rọ̀ ọdún yẹn tiẹ̀ kò ní lẹ́rìn mọ́ ó kàn fọ́ ọkàn parí lẹ́rìn náà tiẹ̀ wọ́n make sense mọ́ létí mi rárá. Ẹni jẹ́ dàbí V-boot ni mo dẹ̀ wo ìgbà tó ń kàn ṣe mo dẹ̀ pé ṣọ́kùnrin lélẹ́yìn. Imagine kí ọkùnrin fẹ́ bá obìnrin sùn kí ìdí ẹnìkan tó gbogbo yẹn jọba la fẹ́ kọ́dù ní ara wa ń bẹ̀ ibo mo fẹ́ gbámú lára ẹ̀. Kò yé mi. Ìdí bọ̀m̀bọ̀ ni àbí bí ìdí mi. Ìdí ẹ̀ gbọ́dọ̀ tóbi ju tọ̀dọ̀ mi lọ. Ó ju ti yín gan lọ. Mo rí post kan tí Lilibet post nípa Yomi mi ìmọ̀jọ́ tó post ẹ̀. Onídìí oṣù. Elbow Yomi, oh my God. Elbow Yomi, ó dàbí ẹmọ téèyàn bá ní sọ. In fact, òyìnbó ní sọ. Psoriasis wà ń bẹ̀ ni. Téèyàn bá ní egbò tí ó ti. Ìgbà tí ò ń wẹ̀. Tí ò jiná bọ̀ tó gbẹ tó kọ ọ̀gìlì mi kan tí ẹ mọ bó ṣe rí ṣábí ìgbà tán bá fi pọ́ọ̀tù tán fi ro àmàlà tán tún fi ṣe sẹ̀mó tán wá ṣe fi gúnyán tí gbogbo ẹ wá ní ó wá ní páàkì àfi bí èkùsá ẹmọ èkùsá tó máa wà lórí àwọn ọmọdé yìí. as in fuck what was that? Mo ní Ọlọ́run ló ní kí n ti jẹun tán. Yeah, baby soft life. You got it, baby soft. Bobby, do I me fair for him? Son is KB, so she sound Polish. Like what? That British. That even reminds me. Have you ever seen someone that has leprosy? Leper. I have seen, and that is how it looks like. That is how your Yomi's elbow looks like, and his knee. Ó wá tún lóhun òwẹ̀ wọ́n ń gbóòórùn Yomi láti Àbújá dé London
àtijọ́ táyẹn tẹ́ bá mọ bínú ṣe ti ń bí mi, I was, As in, I just went to sleep because I'm like, how now? him on life, I could perceive the odor. Oh, Yeah. Yomi. It's showing all over him that he's looking dirty. I Go in and out. It's dirty. He is, Ew! Àwọn kan wá bọ́ pants. Yomi á wá gbé kinní ẹ̀ kínkínní yẹn á gbé wọnú kinní èèyàn kan. Kábíyèsí Elédùmarè. Wèrè làwọn tó ń gbọ́dọ̀ bọ̀ yìí. Tó bá máa bọ́ ṣòkòtò gan pàápàá tó bá lọ alẹ́ àti ṣímọ́ ṣòkòtò. Orun yẹn gan ti wò ó, wọ́n á máa ràn ní. jẹ́ kó bọ́ ṣòkòtò s'Àbújá báyìí. Pandemic gidi náà fẹ́ dálẹ̀ l'Àbújá. Àwọn wo ni Yomi máa bá wọ mọ́tò wá sékòó báyìí? Ṣáwọn ẹran ló máa àwọn mọ́tò ẹran ló máa wọ̀ wá sékòó? Ẹ jẹ́ kí n sáré kí ẹjọ́ ìyá mami Bufes ẹjọ́ ìyá lóde dà. Ṣé wọ́n tún ti release Oyinlọ́lá ni? Because wọ́n ti mọ̀ pé ọmọ ìlú wọn ní Oyinlọ́lá nìkan ló máa ń jẹ́ kí n come for Ìyálóde. Ìyálóde ẹ pé mi ò dárúkọ yín láti jọ yìí. Ẹ tún ti release Oyinlọ́lá olòṣì ajádìyẹ olòṣì adádìyẹ olè ọ̀lẹ àgbàyàgbà. You are a bloody. Lójú tí Oyinlọ́lá olóṣèlú olóko dógidógi jẹ́ kó tiẹ̀ padà wá tà mọ́. I lè imagine how can àwọn àgbà ti tán lórílẹ̀ o. Ẹ dúró náà, mo rí fídíò tí Oyinlọ́lá yẹn náà wà ń bẹ̀. Kò yá súnmọ́ Yomi dáadáa. Yomi ń gbá gidi nìyẹn o. Olòṣì Ayọ̀mínká ló lọ ń dò. Olòṣì ó ti lo ìyàwó níyàwó ó ti lò yẹn tí ẹni ẹlẹ́ni tó ń manage ìyàwó ẹ̀. Olòṣì Oyinlọ́lá pẹ̀lú okó ẹ̀ kékeré ó báyé ìṣàbẹ̀là jẹ́. Ó tún wá tún padà sọ́dọ̀ Ayọ̀mínká. You are a shameless man. Wo bí wọ́n ṣe lọ tákù ẹ pork york ọmọ tó bí tó bá tètè bímọ wàá bí pork york. See the way they were disgracing you. They were asking you, did you show her around your houses in Abuja? And you couldn't talk. See the way you are a shameless man. But tó bá ti di ara mọ́ mi, oko gbogbo yín máa ń lé ní ẹ̀yin olórí burúkú àgbà òfò àgbàyà aláìníròyìn. Olòṣì àdúgbò lè bá rí ẹ báwí ìgbà tó ti dún adìyẹ kí ló lè ṣe. Àgbà òṣì rádaràda. You sat there in the midst of the people that were insulting a child. A child that should be your grandchild's age. Oh, your last born grandchild here. You were sitting in that panel saying, I heard him say, that's my daddy's car. Were involved in your children's life. That is why you could boldly say, a 2-year-old said, that is my daddy's car. You are one of the people I can never forgive. Anytime tí ọ̀rọ̀ ẹ bá come across mind mi, èpè ni mo máa ń ṣẹ́ fún ẹ. Ìwọ àgbàyà yẹn abátẹnijẹ́ òṣì olè ọ̀lẹ at your age wọ́n tó yẹ kó ti wà nírọ̀lẹ́ ayé ẹ̀ kó máa enjoy retirement. Ó ń lọ from one platform to another. Ó lọ bá wọn jókòó síbi tán náà ti ń ṣe solo protest. Ṣebí solo protest náà pé. You are just ìgbà tí wọ́n fi lọ tẹ kọ́kọ́ lọ ṣe threesome náà you were there. You are like Lagata. Anywhere they call bad thing, anywhere they call evil, your name will surface. Are you not tired? Are you not ashamed of yourself? Olórí burúkú wo ló tiẹ̀ fẹ́ ná? Ká tiẹ̀ gbà pé ìṣàbẹ̀là ọmọ òfò ni kò ní love. Ó ń fún ẹ lóbò lórí internet. Olórí burúkú wo ló jí £2,000 PS tó fi lọ fẹ́ ní Nàìjíríà. You started. Ìwọ fẹ́ kọ ìwé lórí Mohbad. Ẹ̀yin gbogbo olórí burúkú, all of you came into this case with a wicked agenda. And one of the agenda is to write your rubbish, propagate your rubbish, and induct a young lady. But Ọlọ́run ò fún yín ṣe everything that you guys have tried. Kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe. Ẹ máa sọ she's negligent. Negligent of what? The only person Omowumi is responsible for is Liam. You like it or you take it or you leave it. That is the fact and that is the law. I can only advise you as my husband, as my partner, take this, take that. In as much you have full capacity, you're competent, there is absolutely nothing I can do. Typical ọkùnrin Nigeria. Typical ọkùnrin Nigeria okay, gbọ́ràn. Mayor, and don't forget, you see, nítorí pé mo believe pé ó níyàtọ̀ Ọlọ́run ti package fáwọn people yìí ni. Because when they want to say these things, they forget that driver ní àwọn fẹ́ lọ hospital kò gbà.
Over 5 spending. people asked him. O kò gbà. But Ọmọ́wùnmí yẹn nìkan lẹ fẹ́ mú dání. Èmi believe pé when ìgbà tọ́lọ́run fẹ́ destroy Pharaoh, Ó mọ́kàn ẹ̀ lé. ó Ó sí ọkàn ẹ̀ lé. mú ọkàn ẹ̀ le, as in nothing they said to him made sense. Like nothing was enough reason for Pharaoh to let these people go. So Ọlọ́run ní destruction tó ti package lẹ̀ fáwọn people yìí ni, otherwise Ìrandíran wọn. nobody can tell me anything else. Because if not, there's every other narrative on this hospital or no hospital. But Ọmọ́wùnmí yẹn nìkan lẹ fẹ́ mú dání, òun nìkan lẹ fẹ́ mú dání, kí ló dé? Kọ́lọ́n tètè serve yín ní buffet tó preserve tó package fún yín o, because I believe that there's something God wants to bring out of all of this for you. Ẹlòmíì inú yín gan lè jáwọn forefathers yín ló ti ṣẹ̀, kójọ́ náà tọ́lọ́run fẹ́ fi gbà punish yín lélẹ̀. Ọlọ́run ti ń punish wọn already. Ẹ wo bọ́n ṣe ń gba royal disgrace everywhere they go. Imagine people when Crunchy Slave first came and she said, oh, she's a PhD holder, people actually thought she's well learned, that she's educated. But look at her thought process. This woman, her brain is like that of a 5 years old. Honestly, when she speak, and I'm wondering, how did this woman have this? Honest, ma. Àwa ta lọ́mọ 5 years old insult nìyẹn fún wa o. Ẹ má bínú. Because Crunchy Queen ń ronú bí ìdun, kò ronú bí òbúkọ, ewúrẹ́, Àlàkẹ́. Liam gan gbọ́n ju Crunchy Slave yẹn lọ. Ngozi Adeleye olórí hẹ́rìmọ̀. Big head no brain. Àwọn pípù yìí tó bá ń sọ wípé àwọn fẹ́ mọ kú tó pa Mohbad. Bó ṣe bí bàbá wọn ṣe autopsy. Wọ́n yẹ mi o. Pushing bàbá wọn could give them the results. Ẹ máa sọ wípé ìjọba ò sọ fún yín, bó ṣe bí Alọ́ba spend millions of naira láti fi ṣe autopsy. Go and drag him now. Ẹ jẹ́ n tún dákẹ́. Mọ nǹkan Shrek, Àlàkẹ́, ó mọ̀ pé every time ni màmá fún ẹni new name olóṣì olórí burúkú, àgbà òṣì, àgbà òfò. Àmọ́ gbogbo nǹkan tó kọ sórí degree tó lò ní, it could be AI, because AI ló dẹ̀ ń rè nísìn. Tí kò sórúkọ téèyàn ò lè jẹ́ tó bá dẹ́yìn òdì, olóṣì Ngozi Bọ́sẹ̀dé, Ngozi olórí burúkú ààrẹ, ọrùn ẹ ti jọpọ̀, ọrùn ẹ ti close mọ́, your neck is close to your chest wall. There is no difference. You look like SpongeBob SquarePants. You are, if no one has told you, I'm telling you now for free. Aya ni mò ń gbá kì í ṣọyàn. Olórí burúkú ayé àtọ̀run ni ẹ. Tó bá ti jí, tó bá ti ń wo ara ẹ láràárọ̀, bọ́ síwájú mìíràn kò fọwọ́ ẹ lé orí, kò ní ìwọ Ngozi Bọ́sẹ̀dé Adélẹ́yẹ o, bó ti ṣòfò dànù, ó lè jèrè ọmọ, wàá kú sí títì ni. Ó mọ bí ọba Ahab ṣe kú sẹ́gbẹ̀ẹ́ títì, tẹ́pájá ló jókòó ẹ̀. Ìwọ vulture ló máa jókòó ẹ̀. Ìwọ èèyàn rádaràdà ní ibi. Ìwọ bọ́ síta ń gbà yẹn. Ọmọ tí ó ti pọ̀jù kan, ìwọ ló fẹ́ yọwọ́ ẹ̀ láwo. Gbogbo nǹkan tó dá nílé ayé kò ní ya ilé ẹ̀. Tí ire bá fẹ́ kàn ẹ́, Bọ́sẹ̀dé Adélẹ́yẹ, Ngozi, wọ́n máa fi rí ẹ ṣàpínlẹ̀ ni dórí dọ́tà ẹ tó máa ní kó máa dá 50-50p yẹn. Ire tó bá máa kan ìwọ àti ìrandírun ẹ, wọ́n máa fi ṣàpínlẹ̀ ni. Ó ń bọ́ sí kan. Ẹ wo bọ́n ṣe ti mess up orí àwọn èèyàn tẹ́ pé àwọn illiterate náà máa bọ́ta. Wọ́n á máa ní pé homicide is téèyàn bá kú sílé. How can people, oh Jesus Christ. These people have messed up these people's head that they don't even know what homicide is. They actually believed homicide is when téèyàn bá kú sílé. Àwọn tó kàwé tẹ́lẹ̀ ní phone, ó lè sáré gbé email, ó ń kọ email sí Sanchitu. Ó lè kọ́ àwọn wèrè bíi ti yín pé homicide is not téèyàn bá kú sílé o. Ẹjọ́ téèyàn bá kú sí hospital kí ni a máa pè? Hospicide. Tó bá kú sí ẹ̀gbẹ́ títì, outside. No, roadside nìyẹn. Roadside. Tó bá kú sínú omi ńkọ́, waterside. Waterside nìyẹn. Imagine, this is the problem when people look up to people that are supposedly educated
and they are saying things. They take everything they say, hook, line, and sinker, and think it is the gospel. People were actually now saying it. Homicide is okusileni, that is homicide. So clubicide. Imagine, these people are just such a nasty piece of trash. Akudaya, were innocent. Odion, ayé tiẹ̀ ti bàjẹ́ náà. There is no tàbí ṣùgbọ́n ayé ẹ ti bàjẹ́. Àní kò Nǹkan tí ó máa ṣe mọ tó máa fìtì olórí burúkú yìí. Ó máa di ewúrẹ́ jẹlejẹle fún 7 years ní ọba Nebuchadnezzar fi jẹ. 7 years ni o. Ìwọ máa jẹ́ 14 years. Ìwọ ẹni òfò ẹni rádaràda bí àgbọ̀n bẹ̀rẹ̀. 45 years in America, no achievement. I've been to 44 countries. You've been to 44 countries and you're claiming you've never had the word Schengen. You are a bloody nitwit. In fact, if there is anything that is worse than a nitwit, that is ta ló commit blunder ẹ̀? Akudaya. Akudaya. Akudaya ló ní òmò nǹkan tó ń jẹ́ Schengen. Lórí burúkú kọ́bọ̀kọ́bọ̀. Kò mọjú gbogbo àwọn Olóbùkú lọ́yà. àwọn Mexican border mọ́ America. Mexico border. Wọ́n á ti lọ sí Mexico tán ti lọ sí kìíní ibo náà tún fẹ́ lọ. Wọn dé Caribbean gan bó ṣe wà yẹn, can she afford it? This useless woman. Ó ra wíìgì $100 kò jẹ́ ká gbọ́ràn, ó lóun ò lè ṣe kánná. Last time I was in America, I kánná $72 ni mo ṣe kánná. It's even cheaper than tí n bá ṣe ní UK. Ó lọ ṣí ààrẹ, ó ní òun wọ shop tó ti fẹ́ ṣe kánná, ó lè ṣe kánná $100 sí ààrẹ, ó lè ṣọwọ́, ó lè ṣẹ̀ṣẹ̀. You are a useless human being. You are a useless. Ẹ má bú crunchy slave ju o, orí achievement o. Ẹ rí bó ṣe lẹ orúkọ ẹ̀ mọ́ méèlì Sanchitu. That British, you need to listen to when she first came out to read Ó fi this. ṣe trophy ní ṣá, ó customize ẹ̀. And it was Akudaya that changed her mind. Now tell me, this is a woman that wants to speak on the process of law and order in a country like Nigeria, as in a woman that can be easily swayed, as in could to 5 minutes. You've not heard the response. Ó ń ṣe mí bíi kí n kà á fún yín. Màá Ó ti fẹ́ pàṣẹ aláwa ti gbọ́. Taras lóhùn ò tí ì gbọ́, àwọn kan ò tí ì gbọ́ náà, a máa tún kà. When you finish, a tún máa tún kà. A máa tún kà. Okay, Matuka. Ìyá wọn gbé trophy wálé, ó lẹ orúkọ ẹ̀ mọ́ gbàgbàgbà. She was reading it with glee. She was so happy, like with joy. A máa kà, a máa analyse ẹ̀. Monjola, jẹ́ kí n sáré kí Monjola. Yeah. Ìyá Monjola dá a orí. Ibo ló wà, ó kú sínú toilet, olòṣì olórí burúkú ara ẹ̀, ó dàbí òkè màpò. Orúkọ ròyìn bí àlè apọ̀mìtà, olórí burúkú, olóhùn gẹ̀gẹ̀. You are a useless daughter. A useless daughter, a useless mother at that. Ó mú ọmọ ẹ lọ sí roadside. That is by the way anyway. So ìyá ẹ kú. Orí pé olórí burúkú ni ẹ́. Kí ló ń wò tí ìyá ẹ fi kú? Ìyá ẹ is toilet side. Kí ló wò tí ìyá ẹ fi commit toilet side? You should be arrested. You are a useless caregiver. Ó yẹ kó wà ń bẹ̀. So kó máa gbé pọtí. Yes, toilet side nìyẹn kú sí, bathroom side, toilet side. Ṣé ilé ẹ̀yìn ògiri nìyẹn máa ti lọ ń wẹ̀ ni? Ìwọ obìnrin rádaràda ẹni òfò bí àgbọn bẹ̀rẹ̀ yìí. Ó lọ ṣe alárùn ọpọlọ. Wàá jókòó, tẹ́ bá rí tó bá wà lórí bẹ́ẹ̀ tó máa lé téńté bí ẹ̀bà tán ti tẹ̀ láti. Ẹ̀yin pípù yóò da Queenie M ní òkú gbẹ gangan pé yẹn náà pè lókú gbẹ. Òkú gbẹ. Òkú gbẹ. You guys are something else. The British. Wèrè kan ṣé iye 270 ó ní tóun máa wá fún àwa, òun máa bú wa. Mo wá ń rò lọ́kàn mi. I was at work and I was thinking pé àtẹ̀jẹ̀ ń tó lè sọ̀rọ̀ gbogbo yín tẹ̀lé dòsì. Mayor, kí ló ṣe tó announce wá fún wa tó bá máa wá fún wa náà sọ̀rọ̀ ní gbèsè náà.
ẹjọ́ mo wá ń rò lọ́kàn mi pé gbogbo ohun wèrè wọn pátápátá látòkè délẹ̀ ta ni wọ́n lè sọ̀rọ̀ sí ní Temi's platform as in láti ẹ̀já wọn tó lè sọ̀rọ̀ as in you can't ṣé ọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn èpè lẹ́ máa ń ṣẹ́ ẹ̀yin Tóyìn wèrè. ni o Tóyìn ni o Tóyìn single cell ni o olórí ẹ̀yin yẹn no èmi Tóyìn kì í ṣe tí mo lè answer she's working there she's a cops so president alone láàárọ̀ but mo ń dé láyẹn. tó fi 200,000 pé bọ̀dá and piercing baby olóṣì that's the highest money you've received in your life ojo olóṣì olóṣì ó máa kiss a frog in as much it will give her money. Olóṣì olè ọ̀lẹ ẹlẹ́sẹ̀ tí ríbi toothpick èmi ò tiẹ̀ fẹ́ honestly mo ń gbọ́ láàárọ̀ ẹ̀ mi ò fẹ́ dá lóhùn because I was like no not Toyin no now Toyin but president dá lóhùn when you look at both her leg tó bá pa gbogbo Toyin pọ̀ kò tó itan mi kan so irú yẹn lèèyàn fẹ́ sọ̀rọ̀ sí tẹ́tà bá sọ̀rọ̀ sí ṣé kò ní tètè kú aláyé ẹ̀ gan kò níwúlò òkú ẹ̀ òkú gbẹ náà. working cops ni wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀ yín ò pa ẹ́ lẹ́kún wá tẹ òun fìkanra sọ̀rọ̀ Mohbad. Ọlọ́run fẹ́ wá sí platform yìí wá dá wa lóhùn I'm like tó bá pé ìkanra tó fi ṣe sínú ayé ọmọ ènìyàn wọn ní gbọmọ lọ́wọ́ ẹ̀ olóṣì àfikẹ́ ọ̀dà ẹ̀kọ́. Ọlọ́run fẹ́ wá gúnkè wá Ọlọ́run fẹ́ gẹṣin wá dó ìyáláyà ẹ̀ ní orí ìdá fún ìyá ẹ̀ níbi tó wà. Ṣàkí ń ṣe bí ọ̀rá eégún ń ṣe bí ẹran kò máa sí nǹkan tí Musa ò ní rí lẹ́nu géètì kẹ̀ ìyẹn ẹ̀wọ̀ Tóyìn nìkan ni Tóyìn alámàlà tí wọ́n dáwọ́ fún lórí ọ̀dọ̀ Yewé ṣé Tóyìn yẹn ni àbí another Tóyìn. òun náà máa ní ìyá mi. kò lè jẹ́ bẹ́ẹ̀ Tóyìn alámàlà olóṣì ìwọ tó pé ọdún 50,000 naira gbà ẹ́ ní prison àní kò ní jẹ pẹ̀lú eyín olóbùkún tó kó sẹ́yìn yẹn eyín ẹ̀ ṣàmúgà yẹn eyín tó yẹ pé bíi tó bá pa gbogbo Tóyìn pọ̀ kò tó apá mi kan. kò tó tán mi kan. Olóṣì ọmọ rádaràda orí kan bọ́dì ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wá bá ní mò ń jọlá mo sì ń kí lọ́wọ́ mò ń jọlá TikTok. ẹ jẹ́ rán mi létí orin wèrè mò ń jọlá yẹn náà orin àrò ló máa kọ fún ẹ olóṣì ìmọ́lẹ̀ lọ o ìyá mò ń jọlá lọ o ìyá mò ń jọlá lọ o mò ń jọlá ló pa yẹ olóṣì toilet side ló fi pa yẹ mò ń jọlá ó wà nínú ilé ìyá ẹ kú sínú ìgbẹ́ olóṣì alárùn ọpọlọ ó sọ ìyá ẹdòkú gbẹ́ ọmọ òṣì ọmọ rádaràda ìyá ẹ ṣépè fún ẹ lọ sọ́nà ọ̀run ni. daughter of grace kí èèyàn lé ọmọ tó mò ń jọlá kó má sí èèyàn tán lè fi ṣọ́lé mò ń jọlá bó ṣe dàgbà tó yẹn kan sọ pé àfìgbà tí mọ́mí ẹ̀ kú sínú gbẹ́. àfìgbà tí yẹ kú sínú gbẹ́ olórí burúkú ọmọ òfò ó dùn mí gangan. ó dùn mí ó dẹlẹ́dàá mi. kí èèyàn ní ọmọ tó kí wọ́n tírèèni ọmọ tó tó èjì yẹn ó lò sí. ọmọ tó tóbi fìrì gbọ̀n yẹn olóòbùkú kí wàá lọ fi gbogbo statue ẹ̀yẹ kí ló fi ṣe tó fi gbé ìyá ẹ̀ kó kí yẹ máa fi sínú gbé. ẹ sì rí mò ń jọlá tó bá wà lórí bẹ́ẹ̀dì àfi tẹ́ bá lọ ra àmàlà ní òkè kínní kán wá fi ẹran ńlá lé tó ń tó sí àfi bí orí ewúrẹ́ olóṣì. orí ẹ̀rí ìlẹ̀. gbogbo tó yẹ lọ kó fi lọ́pọlọ. ó ṣà ń sọ fún láti lẹ́ẹ̀mẹ́wàá bọ́dá láti ṣé mo sọ fún yín ìyẹn sọ pé ó ti sọ kókó ṣì lọ kó fi mílẹ̀. October náà máa sì yẹ inú ìgbẹ́ náà máa sì yẹ sí olóṣì ẹ̀yìn yẹ ò lè dá ìyá mò ń jọlá lọ o ìyá mò ń jọlá lọ o
ìyá mò ń jọlá lọ. Jọlá lọ o. Jọlá ló pa. Jọlá ló pa. Olóbùkú. Olóbùkú. Olòṣì alárùn ọpọlọ. Olóbùkú kí ló mọ̀ ẹ lọ ṣe l'Ábùjá? Báwo lẹ ṣe ń rí Yomi bá sọ̀rọ̀? Ìyẹn tó sọ pé òun ò wẹ̀ fọjọ́ mẹ́ta. Ẹ ti máa mọ̀ pé olóòórùn ra dáadáa ní gbogbo yín papọ̀. Ọjọ́ mẹ́ta. Olórí burúkú ẹ̀ dẹ̀ jáde. Míwà bàbá tó sọ pé òun jà fún Bọ́tọ́hún náà kì í wẹ̀ tí ó bá ṣí itan. Tí Mọ́njọ́lá bá ṣí itan, eku á jáde nínú òbò ẹ̀, àkekèé á jáde. Kìtìkì. Àkekèé á jáde. Panápaná lẹ máa pè. Fire. Kìtìkì. No, Lilibet, no. Ó máa jà pì. I can't show video. No video, I'm not wearing anything. Mọ́njọ́lá olóògùn. A wá ṣe ṣùkú òṣì sórí bí òrìṣà bù mí. Ó dàbí God forsaken ìyá olóríṣà. Lọ́ṣì. Àwa tọ́ red lipstick. Kò sí ọ̀nà tí ó bá tọ́ red lipstick tí red lipstick kò kí ń fit. Ó dórí Mọ́njọ́lá red lipstick tún kọ̀. Ẹ mọ̀ pé tó bá sọ fún yín pé ẹ ṣe sisi nílé àwọn òbí yín o. Olóbùkú Mọ́njọ́lá ọmọdún mélòó ni ẹ tó ti wà nílé ọkọ láti 1994? Ọmọdún 14 ni. Nísìnyìí ló ṣe á fẹ́ máa ṣe guess gbèrè ń ṣàgàtà age. Ẹmọ kan wọ skẹ́ẹ̀tì fún ẹlẹ́dẹ̀. Wọ́n á tó lipstick sí olóṣì. Ọmọ yẹ wọ hòhò wọjà ó tọ́ red lipstick. Bọ̀dá Yomi. Mr. Yomi yẹn. Mr. Yomi yẹn. Ìwọ àti Bravo Nest hòtẹ́ẹ̀lì yàrá kan. Ẹ̀yin òórùn àtòórùn is equals to ìdọ̀tí. Ẹ̀yin kìíní burúkú méjì wọ̀nwọ̀n. Olóbùkú Yomi náà bí Yomi náà ṣe kóòdì jọ nìyẹn. Ìwọ kóòdì jọ Yomi náà kóòdì jọ. Mọ́njọ́lá tí ẹ bá ẹ. Ó ṣáà ń lọ kiri lẹ́nu kò ní kí Mr. Yomi ṣe accountability olórí burúkú olè ọ̀fọ́ olè oníkúlíkúlí 5,000 naira olóṣì. Olóhùn ní ọkọ ẹjọ́. Ṣé àwọn ọkùnrin Naija, most of us here ọkùnrin Naija la fẹ́ wà á kúrò nílé ọkọ ẹ azim máa sọ fọ́kọ mi pé mò ń kúrò nílé nìbàdàn mo ṣe protest ní Abuja màá dẹ̀ lè padà wọnú ilé yẹn azin màá ní ẹnu màá ṣí I will use my upper lip and my lower lip màá wá papọ̀ màá sọ fún ọkọ mi o baálé mi o ṣọmọ pé torí pé ṣọmọ pé ìjàngbara tá à ń jà yìí o mo wá ń lọ sí Àbújá mo fẹ́ lọ sun ẹ̀gbẹ́ títì ṣé ọkọ azin Yomi ṣé superstar ni Yomi ni Olóbùkú Mr. Yomi ní ẹ̀jẹ̀ superstar ẹni sùúrù I will go to my husband I will say darling I will use my upper lip and my lower lip I will use it and mash it together and say darling. Darling. Ní sùúrù máì tí dọmọ mi ní sùúrù. Ní sùúrù ọkọ mi ọjẹrè ní sùúrù ọkọ mi ọjẹrè gbàfídà ọkọ. À ń jìjàngbara lọ́wọ́ ọkọ mi ọjẹrè ní sùúrù. À ń jìjàngbara lọ́wọ́ à ń jìjà bó bí ìlú ṣe máa dá à ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Olóbùkú. Wọn ló ṣì bọ́ Jésù síbẹ̀ yẹn kí tírélà olóṣì tó tiẹ̀ ń pa àwọn èèyàn kó bá mi yà lọ pa gbogbo. Àtúkútú ẹ̀ lọ́nà. Báwo ni tírélà ò ní pa? Kí ni wúlò wọ́n lè comment section ní Instagram. Mo ń gbọ́ where are all these Dangote trailer now they should just go. Where were they when we need them? She said Mr. Yomi see my daughter Olóbùkú. Ó fẹ́ kó ṣàmọ́ ike the most important human being tí Mọ́njọ́lá máa rí láyé ẹ̀ ní Yomi. She have never met any right thinking human in her life. So ó wá mú ọmọ ẹ̀ lọ bá Yomi. Gbogbo wọn náà fẹ́ dó Yomi. Yomi tí ò lóko lábẹ́. Wọ́n fẹ́ ṣe tírísọ́ọ̀mù olóṣì olórí burúkú ẹ wo orúwèrè yẹn á máa bùyà bọ̀. In fact this Mohbad you do this o honestly you
because somebody like me on a normal day mi kì í dá sọ̀rọ̀ justice, mi kì í dá sọ̀rọ̀ social media, but pé obìnrin lè harass obìnrin mọ́ ní Nàìjíríà, when we know about it we will speak up against evil like you. Bẹ́ẹ̀ni, we will. We will stand up against ó wá lọ injustice. sun ẹ̀gbẹ́ títì, máa kúrò nílé ọkọ mi á rí lórí social media. Ẹjọ́ ẹbí wo ló fẹ́ bá wa dá sọ̀rọ̀ yẹn? Nígbà bẹ̀ lọ́lé dáàdì yín àbí. Dáàdì ń gan tó wá rí. Daddy gan máa reject ẹ. Dájú gan sọ pé mi ò ránṣẹ́. Aláì family máa ṣe live video pé we hereby. Àwọn tó lọ mọ́ wà lé wọn wọ́n sùn. Ẹ̀yin lẹ fẹ́ lọ para yín. Bàbá Mohbad gan, abẹ́ bàbá Mohbad gan ń gbé fúkẹ́. Ẹ̀yin ológun. Mohbad rí fídíò tó ṣe nìyẹn tó ti di superstar. Abẹ́ ó wọ short knicker. Apọmọjayé one of Okeletu. Èwo jẹ̀bá ni ọmọ mi gọ̀ kó ń jàjà kó kí màá pọ̀ ọmọ náà bí n ṣàgọ̀. Bàbá ìsìnkú one of Ikorodu stroke Ekiti. One of his name. Níbi sàárè ọmọ ẹ̀. Bá a sìnkú. No, he dropped a banger. Who dropped a banger? Ẹ wo, this is the new normal. And Monjola, ìyẹ́ òkú gbẹ ní ìyẹ́ ó lè rókú yẹn ṣe. Ṣé ó tiri láti yẹ́ ò lè dáwó fún ẹ? Eléyìí tó ń lọ síbẹ̀ lójoojúmọ́ tó lọ ń sọ, bùrá láti October ni òun fẹ́ ṣokú ìyẹ́ o. October ló kú ìyá àwọn kìnìkan kọ́bọ̀ tó bá rí orí jù wá rí 200,000. Omi ètò ń tẹran sìn. 1 cow is $1 million. Ìwọ wèrè tó yẹ pé wọ́n fi oṣù kan ó rí $500,000 dá fún lọ́ọ̀yà. Ojoojúmọ́ lo kéékèèké ìgbà ó tún gbé yẹn lẹ̀. You are a bloody terrible human being. You are worse than infidel. Olórí burúkú ayé àtọ̀run ni ẹ́. Olóṣì alára gíẹ́gíẹ́. Ó dàbí ẹrù olè. Mi mọ difference between wa àti Yomi. Ìkankan náà lẹ́yìn méjèèjì òun lẹ ṣe jẹ́. You are a useless horrible person. Wo báwo lobìnrin ṣe máa tó yẹn? Òfìlì gàǹgà gan kò tó ẹ. Olóṣì. This is my daughter. Kí wàá ní ká ṣe sí yẹn? Ìyẹn fẹ́ àti múvì ni. Wèrè. Ṣé Yomi fúnra rẹ̀ àti múvì ni? Ẹ jọ̀ọ́ ẹ má parọ́, mi ò rí Yomi ní múvì. Èmi ò wo múvì ẹ̀ ní láyé. Mẹ̀tọ́ mi mo ti wo Yomi gbẹ̀yìn ayé mẹ̀tọ́ mi gbà Ìwọ múvì náà gan-an. Bẹ́ẹ̀ ni Mọ́mí Yẹmí right. Ìgbà tó ti ní kó dáwó fún òun títí wọn ò dáwó fún ó wá pààyàn. Ó lọ jù yẹ́ ṣáláńgá. Olóṣì olórí burúkú ìyẹ́ ìgbẹ́ tí side ló kú ìyẹ́ òkú ìgbẹ́ ní òkú ìyẹ́ olóṣì olè apọmọjayé apàyájayé òmùyá níyà ìyá tọ́jú ẹ̀ ò tí ì dé ó mú oyin lọ́rùn ó tàn yẹ́ lọ balùwẹ̀ ó tàn yẹ́ lọ balùwẹ̀ ó lọ yin lọ́rùn. Ẹ̀yin wèrè olóṣì ẹ̀yin ìkà ni ẹ̀mẹ́ ó lọ ń sun ẹ̀gbẹ́ títì. Let me tell you something. Prosperity will judge every single one of you that have done evil in this. But prosperity will judge you and wọ́n máa bẹ̀ṣẹ̀ yín wò lára àwọn ọmọ yín. Kò ní wọn ìran kẹfà. Forget it. Ìran kẹfà. Ẹ̀yin ẹ ti gba disease tó wà genetically inclined. Tí wọ́n máa sọ pé wọ́n máa ní some disease are genetics. It is hereditary. It's from kìnìkan. Ẹ̀yin ti gba ègún that is hereditary. Ọ̀run ò ní dáríjì kò ní dáríjì àwọn ọmọ yín. Àwọn ọmọ yín máa jẹ ìyà ìmọ̀dí tẹ́lẹ̀ ìyá wèrè yẹn. Bá ní wọ́n ń ṣépè. Tá bá ní àfẹ́ tí èèyàn bá lóun òṣogùn kà mọ́ wèrè yín tó máa jẹ́wọ́ ò ní jẹ́. Tá bá ní kára jókòó jẹ́jẹ́ wa ká máa wò yín. Ẹ tún máa bẹ̀rẹ̀ ní olóṣì owó lọ́kọ́ tape. Orin tó kọ mélòó náà wèrè ẹ ló bẹ́ẹ̀ gbọ́. Kẹ́ fi mọ̀ pé ní ibi ẹni ẹ̀kọ́ ní gbogbo yín. How many of your lunatics they don't kóra yín káàkiri have said okay let's buy this woman's music? Olóṣì. Báìkì orin wo lọ fẹ́ kọ ṣá orin àrò yẹn lọ fẹ́ báyìí. Ẹni bá jalè àgbọn. Orin DJ Posh gan àbí kí ló lóògùn. Orin DJ Splash gan bẹ́tà. Bẹ́tà rẹ̀. Ẹni bá jalè àgbọn. Àgbọn aṣọ́rin nìyẹn olórí burúkú àrò kúrò nínú ilé ẹ̀. Mọ̀mí Bufes. Mọ̀mí Bufes bá wà á. Ẹ ṣọ́ra yín o. Mọ̀mí Tẹ́mi. Mọ̀mí the British babe.
ẹ ṣeun Mommy ẹ kú ọjọ́. president. Mommy Dupsy Mommy babe. babies of life. Mommy Olórí Àṣàbí. burúkú olóbùkú Orin tó máa lọ kọ, òun ló máa ṣe MC níjọ́ ló òkú máa play yẹn. lọ́jọ́ òkú ìyá ẹ̀. Orin tó- Òun àti láti lárùn gbẹ́ ẹ̀. Dèjì ẹ ò fẹ́ kínní ló máa ṣe MC. Ẹ ò yọ̀ ní fábì. No, Yomi á ṣe MC. No, Yomi Báṣà Fabi ṣe ni DJ. òun ni son of the day o. Okay. Kí ni bàbá Mohbad máa wá jẹ́ nù? Bàbá Mohbad bá wọn ta sí Father of bàbá the Mohbad. Father of the day ni Ba Mohbad. Ó wọn ta sí bàbá Mohbad o. Ó tí ọlọ́jọ́ kan tó ń bẹ̀ pé kí gbogbo àwọn come together. Anytime tó ń bá ti rántí ọ̀rọ̀ Mohbad ṣe lòun máa ń sunkún. Ẹ máa gbọ́ wèrè anytime tó ń bá rántí orin tó ń kọ fún Mohbad òun máa ń sunkún. Ṣẹ́rí kúrò ti dàrú orí ẹ̀ ó ti yá wèrè. In fact, you are a confirmed olórí àwọn wèrè. Ìwọ kọ orin arò fúnra rẹ̀. Ó wá ní anytime tí wọ́n bá gbọ́ orin yẹn wàá máa ké. Are you not mad? Ẹ jọ. Mad. She's mad. Ó crazy gan. Ẹ bá wa pè ya DJ Splash pé chain tó fi sò yẹn mọ́lẹ̀ ń gbà yẹn kọ́ máa ti Ilé àwọn sọ. akáàtì ẹ̀bí tó lò kó má lọ já sọ́jà. Ẹ má intro wa nìyẹn o. Tí silence bá ti wà bá intro wa nìyẹn. Mọ̀mí Maxi Fresh máa tó gùnkì tó máa tó play ẹ̀ sìn. Mohbad lọ o, ìlérí lọ o, láì ṣe pé wọn ẹ mọ bàtà primary school Wọ́n ẹ gbàgbé Samsodium sẹ́wọ̀n ni. ẹ̀wọ̀n nìyẹn kò sí. Nǹkan tí wọ́n wá nìyẹn rírè. Ọmọ arógun tí ọmọọṣẹ́ kọ̀ ni ó korí bomi gbóná ni àwọn Lóbi wèrè. wà olóṣì. Olóṣì Yọ̀mí èmi àti ẹ á lè jọ ṣe ìpéjọ tó nírònú anyway because you are a lost cause. Ìwọ náà Sunday, the thing is wọ́n máa ń sọ pé when you know your problem, when you have an agreement that I have a problem, half of your problem is solved because then you start looking for solution to that problem. You Yomi Fabiyi Lukuman Lukuleke Olóṣì onídìí BV boots ó rú gbogbo ìdí tó yẹ kọ́ náà ń pín fún àwọn bíi 50 olóṣè ẹni tó mọ ẹ ó mọ ẹni mọ kú mọ ẹ ṣé apprentice ló ń mọyàn níjọ́ yẹn ni àbẹ ẹni tó ń bínú ló mọ ẹ èèyàn tó ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ wọn ò fún lóúnjẹ bóyá wọ́n ti kó kòbókòbó wèrè lórí ó wá wo Yomi ó ní olóṣì jẹ́ ń kó di èèyàn bíi 50 lé ẹ lórí ó ti mọ̀ rẹ́dí ìwọ náà fẹ̀nà ara ẹ sọ ó ní wọ́n ti gba ìsìnkí ẹ ó ló fẹ́ lọ fi refurbish ẹ ṣebígbà tó dé láti wèrè ibi tó ti lọ ṣe surgeon tó lọ fún olóṣì ọlọ́jọ́ kan ọlọ́ṣàdé mi ẹ̀rí pé mi ò sọ̀rọ̀ láti jẹ́ mo ń ṣà láti born again kí n dáyé mi padà fún Jésù because àwọn people in Mi ọkọ mi àní onísùúrù. ọkọ mi Nísùúrù jẹ́ kí mọ́mì bá nà ọ́n sẹ́. Nísùúrù ọkọ mi. Ọ̀ jèrè. sáàmọ̀ mú Ọkọ mi ọ̀ jèrè o. Nísùúrù o. Jẹ́ kí ìyá bà nà ọ́n lọ o. Ẹ jọ̀ọ́, ta ló ní picture mi? I want to. oh my God. Nǹkan tí mo rò ní ìjọ tí bá kọ́kọ́ rí píṣọ̀ mi yẹn màá wò pé mèyọ́ dénú justice tí ò ń sọ̀rọ̀ wọ́n ti sọ mèyọ́ dé nǹkan míì mọ́ mi lọ́wọ́. Wọ́n jẹ́ kí n backslide mo dẹ̀ fẹ́ front slide padà. Okay, so Bọ̀ àwọn people Mayor, ẹ fàyè yín fún Jésù ẹ tí wàá gbà nǹkan yín padà. láti ní ìbẹ̀rẹ̀ torí eré wọn ò tí ì gbọ́ràn náà still still wọn ò gbọ́ràn. wọn ò tí ì gbọ́ràn. Wọ́n sì nígbà wọn máa ṣàǹfààní. Tí wọn bá lóun ò ní sọ̀rọ̀ àwọn kíní burúkú dèdè wọn wọ̀nyí wọn ò ní jẹ́. Every ìfèmí ò tí ì gbàgbé ìwọ torí ìwọ mo ṣe gùnkè o. Ìwọ jẹ́ kí mi máa jẹ gbà. ẹ fọ sáwọn ẹ̀wẹ̀ lẹ̀ nǹkan tó ń bó sáwọn ẹ̀wẹ̀ ń bá fà á olóbùkú wèrè àti ìwẹ̀wẹ̀
àtijọ́ ilé president petition sílé mi ojoojúmọ́ ni mò ń wo mailbox kákùlù fún un tó ṣe jẹ́ kí n lọ máa bóyá dààmú mi ò lọ́wọ́ lójú mailbox pé wá mi ní olóòṣì àbí United Post oníròòṣì rọ́pàlẹ́ ayé ẹ̀ wèrè alárùn ọpọlọ ó ti rò ó báwa lọ ṣe jẹ́ ó rò báwa jọ́ dẹ̀ àwa gọ̀ bíi tẹ̀yìn tẹ̀yìn wa gbọ̀ lóhùn orí ìyá apprentice èèyàn tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ló mọ olóṣìyọ̀mí yẹn ní mọ̀kúmọ̀ ó fẹnu ara ẹ sọ ó ní wọ́n ti láìsì kí ẹ o ẹ jẹ́ fún mi láìsì kí mi padà o kí n lọ rìfọ́bìṣì ẹ o ó tún dé ṣe bó yẹ kó padà lọ sí ọ̀dọ̀ bàbá lábúlé tó máa ń lọ ní Bàrígà kò ní bàbá mo ti dé o mo ti dé o wá ṣe èkó mẹ́yọ̀ ó ti mọ̀ pé tóun bá dé kó wọ́n máa gbóhùn ni wọ́n rò ní àmì ògbọ́n ni what is it. ó mọ̀ pé tóun bá dé kó báyìí wọ́n máa gbé ní gáló wọ́n lọ jù ú síbì kan ni àwọn olóṣì ayé gbogbo yín ó bàjẹ́ yín wèrè á máa kọ́ yín ẹ̀gbọ́n à ń sọ fún yín gbogbo ìwà burúkú tẹ̀ ń wù torí kò kàn bí yín ni ó dẹ̀ máa tó kan gbogbo yín tó bá kàn yín làwọn ò ní ṣe justice fún yín gbà yín ní ti ẹ̀ lè bọ́ta fẹ́nibọ̀dì ọlọ́run yọ wá nù ìtàkùsí ẹ̀ àwọn olórí burúkú dèdè àwọn ọ̀gá pọmọjáyé ó lọ ṣe ààrẹ bóyá nǹkan tán ní pé kó lọ sẹ́gbẹ̀ẹ́ títì ó lọ ṣètùtù ọjọ́ mẹ́ta ó lọ ṣìmọ̀ńjọ́lá ọgbọ́nmọ ẹ àtiwọ́ chairman olè ajádìyẹ mọṣẹ́ tí Yọ̀mí lọ ṣe lẹ́gbẹ̀ẹ́ títì. wèrè yín ká tó pé olóbùkún ẹ̀wọ̀n ló ti wà báyìí tọ́mọ ẹ fi stọọbù ọyàn mú ni olóṣì tún padà olóṣì ọlọ́yàn kíkan nìyẹn Yínká ń pa pẹpẹ nínú rọ tẹ bá ń wá èèyàn gbé wèrè ẹ tún máa ké Yínká ń pa pẹpẹ nínú rọ olóṣì onídòkúdò ọlọ́yàn kíkan olóṣì ọlọ́yàn 20 kilo olóṣì abirin àrè lẹ́sẹ̀ ó ṣàgbèrè ó ń ṣe panṣágà ó wà nílé ọkọ òun rìnrìn nàbí káàkiri alágbèrè olóṣì ọmọ òfò ó ṣe ojú bí ojú square root rí gbogbo wájú ojú Yínká ọlọpọlọ lílọ ó ṣe crunchy queen yẹn ó dàbí shark ṣé Shrek ló ń pè Shrek ni Shrek gbèsè ìsọlẹkọ ẹ mo ń ṣe irun mi ìfẹ́ hàn mí ìsìnkú mo ní no nǹkan tẹ fi wé ẹ̀kọ́ ni ó jọ Shrek lójú mi. ó jọ Shrek ọrùn ẹ wá dàbí SpongeBob SquarePants ó lọ ṣí oní spíkà lọ́fun aláìníròrù àǹtí mi Àṣàbí àǹtí mi ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ àǹtí mi ó mama go round all the platform you are a useless piece of trash you are useless ó ṣorí Kẹ́hìndé ó lọ ṣí olórí bí èèyàn 150 million people. ìyẹn náà dúró gborí kékeré ńgbà tó ń bọ̀ nílé ayé olóṣù orí gẹ̀rẹ̀jẹ̀ wèrè ní gbogbo yín wèrè. olórí fòbóyá olóṣù. mo ṣọ̀pọ̀ ó ti rán ìyá yẹn lọ sọ́run straight. ó mọ gbogbo wọn ló rán ẹ̀wọ̀n sọ́run àwọn èèyàn jòsí ó ní wọ́n ṣùwọ́. wọ́n fi orí fa òbóyá wọn ya. ọmọdé ìyá bú ẹkú. ẹ lè imagine ó ń sunkún kiri àwọn èèyàn 15 tó wà lé wáyé tí wọ́n ṣe tí competition kí ló ṣọwọ́ yín wáyé tí wọ́n ṣe tí ààrẹ sì yọ Wùnmí kí ló ṣe yín. ẹ̀ẹ́dẹ̀ lọ kọ́ wọ yín sáńkọ̀fù fúnra yín kẹgbà police station lọ. ó yé mi ọdún méjì ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ kàtì mami buffet kàtì ẹ̀ serious oṣù mẹ́fà náà fi lọ sí police academy àwọn wèrè ti wà lẹ́nu ẹ̀ fọdún méjì ṣé kò yẹ kán ti ṣí police station tiwọn. ẹ̀kọ́ tiẹ̀ ti ṣí kọ́ọ̀tì wọn gan kò yẹ police station. kán ti ṣí police station kán ti ṣí court. ẹ jọ kí ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe tí ṣí. adúrò owó tẹ ti ẹ̀dá yẹn ọlọ́run kóòtù ló yẹ kẹ lọ sí ọlọ́run ẹ kàn máa ṣe jọ́ọ̀jì ara yín níyìn rèé ẹ máa rán àwọn fámìlì yín lọ sẹ́wọ̀n. Because at the beginning of this, that is the question I asked pé ẹ̀yin wèrè yìí tí ẹ bá fi ṣí your own judicial system tí ẹ open your own police station tẹ́ ẹ open detective center tí ibi tá a ti máa mú nǹkan lẹ́nu. títí mo rí i pé olórí burúkú aláìní kan ṣe nìyí bí ọkọ tó ń dá parí oṣù ẹ rí i pé olórí burúkú ni ẹ máa wá sórí social media lójoojúmọ́
crying about the same thing over and over and over again. narrative. Giving different narrative, you make up stories. How do these people make up these stories? You have this talent. Why are you not working for Nollywood or Hollywood? You have this horrible talent to write horror movie because horror movie lenko. Ìgbà tó ń lọ, they should come and tell us what happened to that railings. They need to one èèyàn mọ́ railings àwa kan, ènìyàn ò kan railings ló kan. Ẹni pé lórí burúkú ni gbogbo yín. Wọ́n ti ya How? wèrè You dànù. are a wasted, you are a wasted piece of trash, waste of space ní gbogbo yín. Baba Mohbad should come and tell us the soaked duvet. Waste of spam gan ni wọ́n pàápàá tẹ́ fi gbèyàn Waste of oògùn tó ń dó lálẹ́ ọjọ́ yẹn, bóyá ọ̀sán dẹ̀ náà dóra wọn. wọ́n kàn lọ bíbí kú bí jọ fún wa. Àwọn Yusuf ayé Yusuf ara yín Yusuf àwùjọ. ìgbà tán bá sọ fún ìyá àwọn wípé kán má rìn lọ́sàn-án, ẹ má rìn, ẹ̀yin aláboyún ẹ má rìn láago kan ọ̀sán, olòṣì wọn máa change ọmọ yín níkùn, wọn láwọn ò gbọ́, wọn ní kẹ́ ẹ ta píìnì mọ́ aṣọ tẹ́ bá rìn lọ́sàn-án. Àwọn ọmọ gidi tó wà ń bẹ̀, àwọn ọmọ ìjímèrè tó ń rìn káàkiri lọ́sàn-án gangan tó rùn ńlá, wọ́n lé wọn jáde, wọ́n wọnú Wọ́n lè ìyá bá máa fi wọ́n disturb lórí social media. Wọ́n wá káwọn olóṣèlú. ẹ wá fẹ́ máa disturb àwa, ẹ̀yin àjọ̀nú òṣì yìí. Ó kàn mo ti rò lè ní mẹ́yọ̀ mo ní ká nípa pé Wùnmí kàn kò fẹ́ wà petting. Ọlọ́run gbogbo àwọn pípì ni màmá post picture wọn. Tí màmá ní ilé orúkọ ẹ̀ rí. Táwọn fámìlì yín máa fi rí yín pọ̀ lórí burúkú. Ayé àtọ̀run òun ni gbogbo yín. Olórí burúkú ni wọ́n náà. Ẹ ń sọ the same thing, olòṣì and this. Mi mọ̀ pé wọ́n ṣì yẹn exist àfi tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ according to, ṣán ṣépè according to fún ẹni. Ṣán ṣépè fún ẹni wèrè according to. Láti 2 years, mọ ibi tó yẹ kó fi sí. Gbogbo yín lẹ̀ lè pé CH, lẹ̀ lè pé SH. Àdúrà shattered me. I sat on the chair. Olòṣì olórí burúkú ọkùnrin tó ń ṣe rádaràda. Láti 2 years tó bá ti gbéwèé tó ń kà lójoojúmọ́ tó lọ sórí. Lẹ́gẹ́ gan ti improve níbi tó kàwé dé. Àwọn olóṣì. Ayé yín bà. Kó lọ learn elocution, kó fọ elocution lesson. Lọ sí adult education kẹ́ lọ kàwé sí. Kọ́pọ̀lọ́ ní èjì tó. Irọ́ o. Ara ọmọ Wùnmí náà ti ní olóko wọn fẹ́ ka gbogbo ẹ̀. Tóun ló kó bá yín. Òun ló kó bá wọn ayé wọn ti bàjẹ́, ó ti pa kádàrá wọn dà, ó ti lo àìsíkì gbogbo wọn, olòṣì ó ti fi ògo yín tẹ̀ lógo, ti fi ṣe tissue paper, ó fi nùdí, ó ti sọ yín nù sínú toilet because lọ́pọlọ tẹ̀ ń rò, ẹ máa ṣe ìgbìmọ̀ ibi, you're going round ẹni kiri like a rat that you are, a rat, bloody rat, going round ẹ ń fimú fílẹ̀ kiri like you are just despicable. Now you and Asukwo, and Asukwo with all your, and Asukwo, you go and look after Daniela. That is all I'm going to say to you. Because when I speak, it look as if I'm speaking against your child. But you are a terrible person that won't mind your own business. You left your business. Daniela is enough for you. Tiẹ̀ tó ẹlẹ́rù, but irọ́ ni, ó yẹ ẹrù ẹ sílẹ̀, ó gbé ẹrù ẹlẹ́rù sórí, orípayé ẹ ti bàjẹ́. If you spend this quality time with Daniela, probably, because they are high functioning autistic children, probably she will be doing better. You are one of the people that were in the group. You started this your structural nonsense. You started this your critical Tinkerbells. There's nothing critical about you. The only thing critical about you is how useless you are. Critically useless. You are a useless woman. Go look after Daniela and get out of our space. You shameless harlot. Okuro ti also change orúkọ ẹ, also di Ratel. How? A woman, a mother at that, a mother that should be empathic, that should be sympathetic to a cause. You have a child that needs your time, that needs your prayer, that needs your space. But no, you go about from platform to platform. Anywhere they speak ill of a woman, you will be there screaming like a banshee. If you spend this quality time with your child, she will be doing things by herself. She will not have to depend on the largest
of the British government, of the taxpayers. Owó mi wà lára owó tán fi ń tọ́jú ọmọ ẹ, ìwọ ló ṣe alárùn ọpọlọ ẹ. Anywhere tán bá ti sọ̀rọ̀ against Ọmọ́wùmí, olóṣì àní yìí máa wà ń bẹ̀. Àgbàlagbà ó change orúkọ ẹ, olóhùn jẹ́ Ratel. You are, in fact, all of you, mo kó gbogbo yín pọ̀ sójú kan, uselessness yín is out of this world. Ọlọ́run wò yín, ó wò pé ṣé mi mo dẹ̀ dáhùn eléyìí. In fact, ṣá mọ̀ pé téèyàn bá ṣe mistake níbi iṣẹ́ tán máa pè yín pé come and give answer to your wrongdoing. This is, I believe, gbogbo àwọn tó mọ àwọn people ní mọ kú mọ tó mọ wọn, Ọlọ́run ti ń pè wọ́n pé ewere eléyìí ìwọ ló mọ Yomi níjọ́ yẹn. I gave you that job that day. How did you do this job? This is not in my likeness and in my image. Wo Crunchy Queen, wo pé ìwọ angel wo ló dá ìwọ? Ṣí ìwé ìrántí kan angel yẹn pé 30 something years ago I gave you this job. How come? What happened? Were you sleeping? Were you drunk? Were you high? Ṣó ti mú ice ni àbó ti mú colos? Wo àní títí pé because èṣù ò kí ń dáyàn. So Ọlọ́run gbéṣẹ́ fún yín. Àwa máa bèrè lọ́wọ́ ẹ̀yin tó gbéṣẹ́ fún yín pé this is not in my likeness, this is not in my image. Mọ́mí ènìyàn burú, wọ́n ní father-in-law is out o. Ṣé wà ń bẹ̀? Mami Dupsy. Ṣé wà ń bẹ̀? Bóyá father-in-law fẹ́ wá kọrin fún wa because kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ mọ́. Ó wà ń bíṣẹ́. Yeah.